jẹ́ ó bá wọn ṣàmọ́dún o. Tèmítáyọ̀ tí ń sọjọ́ ọbí ló ní àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́run ọba. Torí ọdọọdún ní sákóńrúwé ọdọọdún ní kàn ń so lọ́gbọ̀n. Ọdún màlété ká a má ṣe báwọn rọ̀mọ́bì lórí atẹ́. Tèmítáyọ̀ kó gbóbólúgbó ti ń gbó, kó gbóbólú gbogbo ti rí gbò. Ọpẹ́ ní fádá ni wáyé o. Elédùà tó fún ọ lọ́lá ṣe. Adẹ́dá àṣẹ̀dá dá ọ sí, ó mú ọ wà láyé, mú ọ wà láàyè ara. Mo ní o ò ní tẹ́, o ò ní tí, o ò ní bùnìbùnì kò fẹsẹ̀ kọ. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún wọn lóúnjẹ jẹ. O ò ní bá wọn kú o. O ò ní ṣílẹ̀tẹ̀, o ò ní ṣíléyà, o ò ní ṣí jẹ, o ò ní ṣí imú. Mo ní ọdún yìí kó bí ìgbéga, kó bí àlàáfíà fún ọ. Àìkúbàlẹ̀ ọrọ̀, kó ní owó mọ́ owó. Àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́run ọba. Mo ní o ti ṣèyí ná, wàá ṣàìmọye ọdún láyé nínú ìrọ̀rùn, nínú ìdẹ̀ra. Àṣeyíṣà mọ́dún o. Ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́run ọba.